A kí yín káàbọ̀ sí ọ̀rọ̀ àti àdúrà Másọkúnmọ́ tí ẹ̀ ń gbọ́ láti orí òkè Másọkúnmọ́ Ògìjò. Brother B.A. Ọlọ́runtọ́lá ti ṣetán láti kọ́ wa ní ọ̀rọ̀ náà. Ẹ kú etígbọ̀. Welcome to Másọkúnmọ́ Word and Prayer Message, reaching you from Másọkúnmọ́ Prayer Mountain, Ògìjò. Brother B.A. Ọlọ́runtọ́lá is ready to teach us the word. Happy listening. Táàyè bá wà, ẹ ṣe àmì ọgọ́fà ènìyàn tó kójọ ní yàrá òkè. Gbogbo wọn pátá ni ẹ̀mí mọ́ bàlẹ̀. Yes or no? Iṣẹ́ Àpọ́stélì chapter 2. Mo kéde agbára tó ń túre ká mọ́ ẹ lọ́wọ́ bó o ṣe ń kójọ. Kí òrùn àdúrà yìí tó wọ̀, he that sent me. Ọlọ́run Másọkúnmọ́ á sọ ọmọ bẹ́rẹ̀ bẹ́ẹ̀ di òkú lórúkọ Jésù. Àmín. Mo ń kà láti ní ìwé Ezekieli orí 52 ẹsẹ̀ 25 ipa sí ẹ̀. Olúwa ń bẹ níbẹ̀. I'm reading from the book of Prophet Ezekiel, chapter 48, verse 35, that says, the C part of it, that says, the Lord is there. Ẹsẹ̀ Bíbélì tí a kà yìí ní àti ìṣẹ́ránṣẹ́ bọ̀ ní kíláàsì yìí, eléyìí tí àkórí ẹ̀ jẹ́ ibi tí Ọlọ́run ń gbé. Now, from this verse, we saw we are teaching ourselves in this class on the theme that says, where the Lord dwells. Series 2 ní ìṣẹ́ránṣẹ́ kọ̀ ní kíláàsì lásìkò báyìí. Case study wa ni Joseph, a ó kọ́ ẹ̀kọ́ látara ẹ̀ láti ní ìwé ìbẹ̀rẹ̀ Genesis orí 40 ẹsẹ̀ 6 sí ẹsẹ̀ 13 rẹ̀. This is series 2 of it. And our case study here now is Joseph. And we're going to learn from him from Genesis chapter 40 from verses to 13. Ìdí tó fi jẹ́ ibi tí Ọlọ́run bá wà ni pé ó máa mú wa rìnrìn àjò dé ayé, ẹbí, ìlú, ilé-iṣẹ́, ibi tí Ọlọ́run bá wà. Èyí tá a bẹ̀rẹ̀ níjẹ́ tá a bẹ̀rẹ̀ ni pé ayé tí Ọlọ́run bá wà kí ló máa ṣẹlẹ̀ ńbẹ̀. Number 1 ni pé ẹ̀mí Ọlọ́run á máa darí òǹtàn, á wà lábẹ́ ìdarí ẹ̀. Ó túmọ̀ sí pé ẹ̀mí Ọlọ́run gbénu ayé bẹ̀. Series 2 tó wá kàn lónìí ni pé àwọn èso ti ẹ̀mí á bẹ̀ sí farahàn láyé Olúwa. Now, where the Lord liveth is God that is going to take you to many places, either the life, the office, the company, the place, the city, and the nation. But we are starting by the life that God dwelleth. And in last week, we are able to know that that life will be under the control of the Holy Spirit. That person will have the Holy Spirit. Now, the second one after which I learned to be is that second one, you have the fruit of the Spirit. Ìwé aláwọ̀ sọ pé ohun tó bá yẹ ká ṣe pẹ̀sẹ̀ ká má fi kánjú ṣe bó pẹ́ bóyá gbogbo àti ọwọ́ ẹni o. Ẹni tí ó bá ń pòǹgbẹ fún èso ti ẹ̀mí, ìfẹ́, ayọ̀, ìpamọ́ra, ohun tó yẹ ká ṣe pẹ̀sẹ̀ ká má fi kánjú ṣe. Ẹ̀mọ́ ló máa ṣáájú. Tí ẹ̀mọ́ bá ti wà láyé ènìyàn, ìyẹn tó ti gba Jésù lólúwa ṣáájú o. Àwọn èso ti ẹ̀mí ìgan láì pẹ̀lú àfún ìfẹ́, farahàn láyé mi, ìpamọ́ra. Rárá, wọ́n á bẹ̀ sí farahàn ní o, àlàyé wà. Now, you know that even having this fruit of the Holy Spirit is very easy. But before you have the fruit of the Holy Spirit, you must also have the Holy Spirit. When you have the Holy Spirit as a believer, when the Holy Spirit has not taken place, then the fruit will continue to emanate one by one. Ẹni tó jẹ́ akẹ́kọ̀ọ́ Bíbélì wa yìí tó wà l'Amẹ́ríkà tó ń ṣiṣẹ́ Olúwa tiẹ̀ láti bí ọdún díẹ̀ sẹ́yìn báyìí. Ibi tá a ti pàdé àti mọ́ra, ó máa ń ṣiṣẹ́ ránṣẹ́ ẹgbẹ̀mọ́, èso ẹ̀mọ́ ló máa ń tẹnumọ́ ẹ pray ìfẹ́ ìpamọ́ra ẹ̀ nífẹ̀ẹ́ ní ẹni wọ́n jẹ́ ọkàn mi Ọlọ́run jẹ́ sinmi wá súnmọ́ pé ẹ̀sà kò possible kí àwọn tẹ̀ ń darí wọ̀nyí kán gba èso ti ẹ̀mọ́ láyé pé wọ́n gba ẹ̀mọ́ ṣáájú. Ó ní àlàyé dà. Mo ní Gálátíà orí 5 ẹsẹ̀ 22 sí 23 láti rí èso ti ẹ̀mí tó jẹ́ 9 bẹ́ẹ̀. Igi ọsàn sẹ́yìn rí pé ó so ọsàn rí láì gbégi wà ńbẹ̀. Igi á ti kọ́ dúró a máa rí ọsàn kan máa ká ọsàn. Mo tún fún ní àpẹẹrẹ mi ó padà gbà o. Ẹ̀yìn ìgbà yẹn ló gbé ìgbésẹ̀ láti wá kẹ́kọ̀ọ́ ní ẹ̀kọ́ Bíbélì wa. Now, to God be glory, one of our students here, where we met in this church at that time, he was so zealous concerning the fruit of the Holy Spirit, and he will continue to ask the members to pray concerning the fruit of the Holy Spirit, joy, peace, perseverance, and all of that. Then the Spirit did not allow me to rest. And now control and now tell him that come. It is very difficult for these people to have this fruit of the Spirit unless they have the Spirit, the Holy Spirit. When they have the Holy Spirit, then the fruit of the Spirit will now be easy. And to God be glory, he later agreed with me. And to the extent that when I give an example that you cannot see an orange to bring up unless you have the tree of that orange. And he agreed to the extent that I take the step and come to our seminary. Ibi tí Ọlọ́run bá wà, irú ayé bẹ́ẹ̀ èso ti ẹ̀mí máa farahàn láyé Olúwa ẹ̀. Ìdùnnú yàtọ̀ sí ayọ̀. Àwọn tó jẹ́ pé olórí agbó ti aláṣẹ abẹ́ Fáráò náà wà, ìránṣẹ́ náà jẹ́ o. Fáráò bínú sí wọn, ó tì wọ́n mọ́ gbàgà. Wọn ò ní ayọ̀ nínú, ìbànújẹ́ gba ojú tiwọn nítorí àwọn ìdí kan. Now, know this for you. There's a clear difference between happiness and joy. Now, you could learn that the father called Biada, and even the head of the sheriff, they are the one that offended Pharaoh, and they were put in prison. So they were filled with sadness to the extent that they do not know because of the recent happening. They were so sad. Case study wa Joseph tó wọlé tọ̀wọ́ lọ yìí, nǹkan kan wà nínú ayé tí òun, ìkànnì èso ti ẹ̀mí tó jẹ́ ayọ̀ la máa mẹ́nuba. Gbogbo ẹ̀ ló wà láyé ẹ̀ o. Ẹ̀ ń bá ti jẹ́ tó fa ìgbà ẹ̀mí mọ́ gbogbo èso tẹ̀mí yẹn láwọn àyè láì struggle. Àmọ́ ìkan la fẹ́ múlò ẹ̀ Joseph ó wọlé tọ̀wọ́ lọ nídìí sí ẹ̀mí ẹ̀wọ̀n. Ṣé lè bẹ́ẹ̀ jẹ́ bí ọba Joseph ni? Rárá, àwọn eléyìí ò ní kankan nínú.
nǹkan ní tẹ́lẹ̀ ní ìdùnnú àmọ́ nǹkan mẹ́ta ti gba ìdùnnú yẹn kó bẹ́ẹ̀ wọ́n ti ẹ̀ léṣo tẹ̀mí rárá ló jẹ́ kó fàájò. Now you can see that what happened even to the cupbearer and this one is because of their offense and they are in prison. But Joseph that went and met them also, they were also in prison. But Joseph has something that they did not have. The joy, which is one of the fruit of the spirit, is Joseph. And he exercised that when he went to them and asked them, why should they find their face? Number one, ìṣẹ̀lẹ̀ tí olórí agbọ́ tí àtàlà ṣetán là kọjá ó ti gba ìdùnnú kúrò nínú ayé wọn. Bó ṣe máa ń rí nìyẹn, the best time to know who a man is when he or she faces adversity. Táìmù tẹ́lẹ̀ mọ̀ jùlọ ní ọjọ́ tó bá ní ìlàkọjá ìṣòro ìdojúkọ lẹ́mọ̀ o. Ibi ìṣẹ̀lẹ̀ tán là kọjá ó ti gba ayọ̀ ìdùnnú kúrò nínú wọn o. Ìkejì ni pé ibi tán bára wọn ọgbà ẹ̀wọ̀n láì ṣe ilé wọn ó ti gba ìdùnnú tán nínú ó ti gba kúrò nínú wọn o. Ìkẹta tó gba ìdùnnú wọn kúrò ni pé àlá tán wá látàn ọ̀hún túmọ̀ ẹ̀ ó gba ìdùnnú yẹn kúrò nínú ayé olórí agbọ́jọ́ lásì. Now the happening even to the cupbearer and the head of the jail make them to come to have sadness in their heart. Number two, that caused their sadness is they now make themselves in prison again. That caused another sadness. The third one is that they now had a dream. They could not interpret the dream. That is the third thing that caused sadness with them. Happiness depends on happiness. English àbí but joy cometh from the Lord. Àwọn ìṣẹ̀lẹ̀ ló máa mú ìdùnnú wá. Ó ra mọ́tò, ó kọ́lé, ó bímọ, ó bẹ̀rẹ̀ admission, ìlú òyìnbó rè o, ó bọ́ sórí yìí o, ó gba iṣẹ́ oríṣẹ́ ńlá ṣe o, wọ́n pẹ́ kọ́ńtà lè fún ìdùnnú ni o. Gbogbo tí ìdùnnú bá mú wá, I stand to be corrected. Ẹ kíyèsí wò lẹ́ẹ̀kọ̀ọ̀kan olólùfẹ́ pẹ́lẹ́ o ìyá láàrin 3 months ìyàwó àtọkọ ṣe máa bára wọn fà. Christian ló mú sọ nípa ẹ̀ apart from pé unbeliever wọ́n máa ní níjọba àṣé ìwọ náà mo fẹ́ ṣá ètò ìpẹ́yìn ní ṣá torí pé ìdùnnú ló bá dé ó máa padà mú bànújẹ́ dédé wá mọ́tò fẹ́ pa mí yìí mọ́tò ìjọ tó ń yọ nìyẹn o ṣùgbọ́n láì pé joy ló bá dé ní all season òun lọ nìyẹn o jásọ nǹkan mẹ́ta nípa ti joy àti ìdùnnú. Now let me tell you there's a clear difference between happiness and joy, and that is why everything that comes with happiness there is no happiness, it will not bring another sorrow or sadness one way or the other. Even if it is married, if it comes with happiness, you will discover that after 3 or 6 months you will come be wondering, is it not the wife I married? Is it not the same husband that I married? It is because it comes with happiness. Now another thing, even if you buy a car that gives you happiness at that time, and at the later stage you will not be saying, oh, I hope this vehicle will not kill me. That's another thing. But anything that comes with joy, I'm going to consider something there. Number one, ìyàtọ̀ láàrin ìdùnnú àti ayọ̀. Ayé tí ìdùnnú bá ń gbé àti ayé tí ìdùnnú àtayọ̀ wà. Ayọ̀ ju ìdùnnú lọ. Báwo la ṣe máa mọ̀ yàtọ̀? Number one, nígbà tí ìdùnnú bá takú, ó sùn wọn ò lọ mọ́ torí pé tó ń dùnnú ti kó ń bẹ̀. Ẹni tí joy ń gbénu ayé ẹ̀ ó ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni o. Ó ń tẹ̀síwájú ni o. Lẹ́ẹ̀fì máa ń gbọ́ lẹ́nu tí wọ́n pé joy of the Lord is our strength. Ayọ̀ Olúwa ò ní agbára wa. Nehemiah chapter 8 verse 10. Now, can you believe this? And that is why you see when some people have happiness, there's a clear difference between somebody that have joy. So when when the people that have happiness, anything that's giving them that happiness, anything that causes to stop them, they will get worried, they will get fed up, and they will be saying another thing again. They will be fed up. But if it is joy of the Lord that gives us strength, according to Nehemiah 8:10, you don't discover that is where he starts his own journey. Number two, nígbà tí ìṣòro, ìlàkọjá, ìdojúkọ bá farahàn láyé ẹni tí ìdùnnú ń gbé, ṣẹlẹ̀ tí joy bá ń gbénu ayé ẹ̀, bọ́n kú lọ báyìí tó sọ pé àwọn tí ẹ búrókì tí mo sọ fún yín sí pé mo nínú owó ọmọ kíláàsì ẹ mọ wa òtún àwọn bùkátà kan wà welfareism tó yẹ ká gbọ́ kábíyèsí Ọlọ́run ẹlòmíràn ni ọ̀ǹtàn wà ní olówó ni wọn torí pé kò wọ́n lójú àwọn tó jẹ́ pé joy ń gbénu ayé wọn kì í wọ́n lójú àwọn tí joy ń gbénu ayé wọn ni pé wọ́n níṣòro wọ́n ń là kọjá tí Nàìjíríà yóò kàn yín ni tí bá ṣe náà kàn yín kò kàn yín ó kàn wọ́n torí pé wọ́n jẹ́ ti Ọlọ́run lẹ́fì máa rí ọmọ Ọlọ́run oníṣẹ́ Ọlọ́run tòótọ́ tẹ́ẹ̀fì ní rí pé wọ́n níṣòro ọkàn package ẹ̀ ni pé a ní challenges. Now, know this for sure. And that is why you see some people that if it is happiness that is with them, that only the happiness will not take them to anywhere. They will become to fed up the same thing very early. But if it's the joy of the Lord, it will settle there. And that's when you see the minister of God that will continue to buy as if it's not, we are not in the same Nigeria together, as if it's not purchasing everything. It's just like when I tell the student now, I tell the student in the class that I didn't have money. I need money to solve some problem. They will say, I have money. Believe why? It is because we believe and we know that the joy of the Lord is our strength. And that is why somebody that have the joy of the Lord, they will continue to go, despite all what they are facing. Tí láwọn kó ìkẹta nígbà tí àwọn tí ìdùnnú máa ń gbé ayé wọn bá ń sọ̀rọ̀ òdì sí ayé ara wọn, wọ́n ń sáyé ara wọn lọ́gbẹ́ sára wọn lọ́gbẹ́ sọ̀rọ̀ bó fi oore pé Ọlọ́run ti ẹ̀dá àwọn tí joy ń gbénu ayé wọn tó jẹ́ pé ayé wà náà tí èso ti ẹ̀mí wà náà wọn. Wọ́n ní let the weak say I am strong. Joel chapter 3 verse 10 lọ́rọ̀ tí wọ́n pé olówó ni mí I am buoyant. Wọ́n sọ pé mo broke sápá kí ló ń jẹ́ bẹ̀rẹ̀ nù láyéláyé wọ́n ní I am blessed I am great I have a brighter I am a hero that will soon be celebrated. Àwọn ọ̀rọ̀ tí wọ́n gbẹ́nu wọn nìyẹn torí pé joy ló ń gbénu ayé tiwọn. Now
Now, for those people that have only happiness, and that is why you will see them even cursing themselves, even saying bad word to themselves, maybe because of the economy, because of what they are passing through, or because of what is happening. But somebody that have the joy of the Lord, that's why all what they are facing or happening, they will continue to say that, oh, let the weak say, I am strong. I am strong in the Lord. I am blessed in the Lord. No evil will be for everything. They will be positive concerning what they are, because they have the joy. English and okay, you cannot give what you don't have. It means you need no one to motivate you when you are doing what you love to do. Ó jẹ́ ó mú o mú wọ̀kọ̀wọ̀ ó máa ṣe ní ilé tá ń ṣe yìí kì í má ṣe ilé tá ń ṣe yìí máa sì kí o torí pé nǹkan ti ń ṣe mí nìyẹn ṣùgbọ́n bí òṣèwọ́ bí ìṣẹ́tì jọ ìdí ayọ̀ pé àwọn tó ní wáyé wá ṣe nìyẹn mo ṣe yẹn o bí ọ̀rọ̀ Joseph ṣe rí nìyẹn o òun ló jẹ́ kó láǹfààní láti wọlé tó àwọn ẹlẹ́wọ̀n bíi ẹgbẹ́ ẹ̀ lọ nínú ẹ̀wọ̀n láì ṣe pé aṣọ́rọ̀ kìnnà wà láti kọ́ wà nínú òyìnbó nínú ọ̀wọ̀n pé kí ló dé tójú yín fàrò ẹlẹ́wọ̀n bíi ẹlẹ́wọ̀n lérè o ó mú àlá ẹlòmíì ṣe nígbà tó ń gbọ́ níṣòro. Now you can see, and that is what is happening when the joy of the Lord is due, and you will not be able to know. And that is why what God has sent us to do, we continue to do. If I didn't do this one that I'm doing now, it seems as if I will see, because that's what God has sent me to do. Either there is money, either there is no money, anything, because the joy of the Lord is here. That is what happened in the life of Joseph. Both of them were prisoners. So what caused Joseph to come and make those people that, why is your face so frank like this? Why is your face like this? It is because of the joy of the Lord, which those people did not have. Wọ́n ti gbé orin dé àwọn English àbí sọ pé what you surely know will make you know. Ohun tó bá ní àwọn máa fara wọn kò ṣe pamọ́ra pé ẹ̀bùn ẹ̀mí èso ẹ̀mí wà láyé yẹn mọ́ ń gbínú ẹ̀ àyàfọ́rí spirit o kọ́kọ́ lọ fẹ́ fún wọn àyàmì this and that kò nídìí ó bá fara wọn ní bẹ́ẹ̀ lọ́rọ̀ Joseph rí o wọn mọ̀ tẹ́lẹ̀ wọn mọ̀ tó ní lára tó kárí ṣùgbọ́n gbà tí àkókò tó wọn máa nílò pé ó ní ojú ìfarò ẹ̀sọ́ àlá yẹn Ọlọ́run máa túmọ̀ ẹ̀ Ọlọ́run dẹ̀ ló Joseph fún wọn wọ́n ti gbé orin dé yá kọrin kábàdúrà díẹ̀. Now, can you believe that despite all the same, they were in the prison of Ghana, and Joseph went there, and despite that, they didn't have joy. What is happening? What is happening? When they now said it was a dream that they could not, he said, okay, let me hear the dream, and I know that the Lord will interpret the dream for them. And that is what he did. Olúwa gbà á Olúwa gbà á o Olúwa gbà lẹ́yìn o Olúwa gbà á fún mi. Ẹnìkan ní ṣe ìrèdè ní sá ìdùnnú àtayọ̀ ṣé ìṣeré ni eré ní o fáwọn tó jẹ́ tọ́lọ́tọ́mọ tó ń bẹ níbẹ̀ pé ìdùnnú àtayọ̀ gbọ́dọ̀ dùn yàn. Ẹ pariwo orúkọ Jésù táyọ̀ lọ́wọ́ ìdùnnú àti ayọ̀ tí wọ́n ti gbà lọ́wọ́ mi tí wọ́n ti gbà lọ́wọ́ mi bí òun mẹ́sẹ̀jì yìí tó wọ̀ ní wá àwọn padà fún mi ìtàgé ìdùnnú àti ayọ̀ ètò tí nù mí ètò tí bọ́ lọ́wọ́ mi tí mo ti gbẹ̀gbẹ̀ tí wọ́n ti gbà mí lórí ẹ̀ báwọ̀rà mi ìdájẹ́ mọ́ bí sọ kú àjọ ọlọ́dún orúkọ Jésù pẹ̀lú níbikíbi tí wọ́n bá rà mí Olúwa jẹ́ pé èmi náà wúlò fún ayé fún ènìyàn Olúwa níbikíbi tí wọ́n bá rà mí jẹ́ pé ó wúlò nílé ó wúlò bẹ́ẹ̀ jẹ́ kí èmi náà wúlò fún ayé fún ènìyàn gbogbo fún àwọn àgbẹ̀ fún ayé kú àjọ ọlọ́dún orúkọ Jésù pẹ̀lú àláìní tí èmi náà gbọ́dọ̀ bù sí àlá mi máa ti ara mi tó wá sí ní ọ̀gá gbẹ́ olùsọ̀rọ̀ jẹ́pàdé ọ̀sẹ̀ ní tó wọ̀ jẹ́pàdé olùsí tó wọ̀ jẹ́pàdé ẹni náà tó yọ̀ mú àtẹ̀ṣẹ́ tí a máa ti ara ẹ̀ mú àtẹ̀ṣẹ́ náà ṣe láti wá mú àpàdé Olúwa tó wá mú àpàdé Jésù Kristi mú àpàdé onígbà lórúkọ láti Olúwa ẹ̀ka ní mẹ́tìlọ mú àpàdé olórúkọ Jésù lọ́nà pẹ̀lúwà. Nígbà tí àwọn ènìyàn sọ̀rọ̀ òdì àwọn ènìyàn sọ̀rọ̀ ọlọ́gbẹ́ lẹ́nu èmi tó mọ ìwọ náà tí ìwọ Ọlọ́run ń gbé inú ẹ̀ ọ̀rọ̀ rere ojoojúmọ́ máa ti ẹ̀kú jáde ìdájẹ́ májẹ̀ sọ bí ikú àti ìdílé nípa náà ètò ìwọ̀n owó ìgbọ́lẹ̀ tó bá wò ní oúnjẹ rẹ̀ májẹ̀ fi àwọn àràmìdíra mi májẹ̀ fi àwọn àràmìdíra lọ́gbẹ̀ májẹ̀ fi àwọn àràmìdíra ní ìdájọ́ bí sọ kú àti ọ̀dọ́ Jésù lọ́nà pẹ̀lú àà ìdájọ́ ìkéde kan mẹ́ta ti sọ́jú. Ọ̀rọ̀ Ọlọ́run sí i fún ìgbé ayé tó wu Ọlọ́run fún ara yín àti fún ẹbí yín láti máa bọ̀ wá gba fọ́ọ̀mù ìgbaniwọlé fún sáà ìgbẹ̀kọ́ tuntun full time class wà part time class wà distance learning wà àti Nicodemus class èdè òyìnbó àti èdè Yorùbá la fi ń kọ́ni 2,000 naira lówó fọ́ọ̀mù ìgbaniwọlé Christ Matthias Bible College and Seminary main campus wà ní number 10B Masokumo Street Mainland Estate phase 2 Ògìjò ìpínlẹ̀ Ògùn. A ní
study center káàkiri. Fún àlàyé lẹ́kùnrẹ́rẹ́, ẹ pè registrar báyìí, Pastor Akínsọ́lá 08028252102 08028252102 tàbí rector sí 08032746913 08032746913. July 7th, 1997 láti bẹ̀rẹ̀. Build the workers, build the church. Ìwé aláwòye sọ pé àìmọ̀ ló ń jẹ́ ká jagun àìmọ̀dí. English àbí sọ pé ignorance reinforces bondage. Obìnrin kan sọ fún mi ní kíláàsì yìí ni o nínú àwọn ohun èlò Ọlọ́run pé láti ọjọ́ tó ti gbọ́ ìtumọ̀ pé èèyàn láàárí òkú pé kò túmọ̀ sí pé èèyàn máa kú, láti ọjọ́ yẹn ni àwọn òṣèré láàárí òkú mọ́ pé tẹ́lẹ̀ ń táwọn gbọ́ ń tán sọ fún wọn ni pé ó lè láàárí òkú ikú ni o, àwọn náà wáyé lára òkú àmọ́ ń jọ tí Ọlọ́run ti lo bí a máa sọ fún wọn láti sọ pé ẹ máa kú kì í lọ́la pé òun rí òkú kábíyèsí Ọlọ́run. Wọ́n wá dá wọn ní Jòhánù orí kẹjọ ẹsẹ̀ ìkejìlélọ́gbọ̀n àti ìkẹrìndínlógójì John 8:32-36 ó ní ẹ̀yin ó mọ òtítọ́ ìkejì ó ní bí ọba sọ yín di òmìnira ẹ di òmìnira tòótọ́ òun ni o. Èso tí ẹ̀mí bí ẹnikẹ́ni bá jẹ́ ẹ̀dá ènìyàn tí Ọlọ́run ń gbénú ayé ẹ̀mọ́ ti ń gbé bẹ̀ ọ̀rẹ́dì. Èso tí ẹ̀mí wọ̀nyí láì struggle láì ti pé agídí àfagídí ṣe wọ́n á fara hàn. To God be the glory. Just like one of the students, I've now said that the day that he heard from my father, that because what he was told before, that the day he heard from my father that you had a dream, seeing a dead body does not mean that you are going to die. He said, but what he did before was that it's no longer you have a dream and you are seeing somebody that has dead or dead body, which means you are going to die. He said, but since that day that he heard it from my father, and that of what set her free, just according to John 8:32 and 36 here, that if the Son has set you free, you are indeed free. And that in as much as you have been free, you are free indeed. Ẹ̀bùn ara òun ni àlàyé jẹ́, ó dẹ̀ wọ́pọ̀ fún gbogbo ènìyàn, kò fẹ́ máa ṣe ẹ̀ńtẹ́kì náírà. Báíbù ni o àti inú ayé lòdì òní, ó mutí, ó dáṣẹ̀, ó ṣàgbèrè, ó ṣe ìyẹn òní kó máa la o. Ṣùgbọ́n ẹ̀bùn ìtumọ̀ àlá kábíyèsí Ọlọ́run, Ọlọ́run Joseph mara nígbà o. Ẹ̀bùn ẹ̀mí ni o. Òun ló fi jẹ́ pé gbogbo ìgbọ̀nsẹ̀ lójú àlá kọ́ ni ìkórìíra. Gbogbo oúnjẹ ojú orúkọ ni májèlé ẹbí àwọn tó jẹ́ pé fathers in the Lord mothers in the Lord àbí àwọn tí wọn kì í ṣe ẹni pé táìtù kan náà ń gbé kiri tẹ́kọ̀ náà rí àwọn Ọlọ́run tọ́nà kan fún rẹ̀ pé mo fún ẹlẹ́bùn yìí. Ó yà aládé àwa náà rí kó tó di pé Ọlọ́run ní òun dé pẹ̀lú ìtumọ̀ ẹ̀. To God be the glory. As something is normal. You can have a dream, and it's even good to have a dream. Either you are drunk, either you are a believer, you are not a believer. But what is important is the interpretation of that dream. That somebody you see a physics in the dream does not mean that doesn't mean that you be hatred. That does not mean hatred. That you have a dream, you have another thing, a dream does not cause anything to happen. Not until you know the interpretation. If you see the fathers and mothers that have been granted and have the gift, interpretation of that dream, you will believe that of the truth. It doesn't fall. Joseph tó jẹ́ case study báyìí, ó lo ẹ̀bùn ẹ̀ fáwọn olórí ẹgbọ́ tí aláṣẹ àwọn méjì o, bóyá Ọlọ́run ṣe gba owó ẹ̀ gba ẹnu ẹ̀, interpret túmọ̀ ńlá fún wọn ló ṣe rí o. Fáráò gan padà jẹ́rìí sí 41:38 ìwé Genesis, ó ní a lè rí ẹnìkan bí wọlé yìí tí ẹ̀mí mímọ́ ẹ̀mí Ọlọ́run ń gbénú ẹ̀. Ẹ̀mí Ọlọ́run ti ń gbénú ayé ènìyàn kan, ajẹ́pọ̀ Ọlọ́run ń gbé mẹ́rin yẹn. Ẹnìyẹn ti fàyè ìfún Jésù ṣáájú nìyẹn. Èso tí ẹ̀mí ìfẹ́ ayọ̀ ìpamọ́ra ìṣòro ìgbàgbọ́ wọ̀nyí á farahàn láì struggle. Now, do you believe that in as much somebody has God and the spirit of God control that fellow, there is no way the fruit of spirit will manifest, and that is what is happening in the life of Joseph here. He has just used that gift in order to even make sure that he uses it for those prisoners, and to the extent that even in front of Pharaoh now said, "Can we see any other person whom the spirit of God dwelleth, even like this?" So the moment you have the spirit of the Lord controlling you, the fruit will manifest. Ká tó kúrò ní kíláàsì yìí, wọ́n ti gbóni dé o. English àbí sọ pé you cannot be loaded and not be needed. Joseph tí wọ́n needed yẹ tí wọ́n ń pè tí wọ́n ń lò yìí torí kó wà loaded ni ohun tí ẹ gbọ́dọ̀ ṣe ní kíláàsì yìí rè. Fààyè gba Ọlọ́run láyé ẹ, giving your life to Jesus Christ kì í ṣe by force information ni. Nọ́mbà fẹ́ ni kì í ṣe tipátí kókó. Tó bá ti gbà tó o lé ní Jésù kí nǹkan máa change, ó máa change ni, àlá máa change, àrá máa change torí pé o ti bọ́ sí abẹ́ àkóso mi ìjọba pé ó ń darí ẹ o. Lẹ́yìn tó bá fààyè ẹ fún Jésù tó gbàdúrà make sure pé o bèrè fẹ́ mi mọ́ o. Béèyàn bá ní Jésù ti dẹ́tọ̀ àti bèrè fẹ́ mi mọ́, a jẹ́ pé ọkùnrin dé. Bẹ́ẹ̀ mi bá ti wá dé, fìyókù lẹ̀ fún Ọlọ́run, wọ́n fúnra wọn gbé ìṣòro, ìbámọ́ra, ìwọ. Wọn ní sí yẹn, wọn ní bèrè lọ́wọ́ tó fún yàn. Wàá lọ tẹ̀lé mímọ̀ tí ẹ̀gbọ́n nínú tó ní, wàá tún máa gbé ta ni fẹ́ fún. Ṣùgbọ́n tó bá ní Jésù mọ́ bí ẹ gan, bí ìrìn náà ní ọ, ó dẹ̀ pọ̀ nílé báyìí. Èso ti ẹ̀mí. That is why it is very good. And what you need to do in this class is just make sure that you surrender your life to Jesus. The moment you surrender your life to Jesus Christ and you let the Spirit to control you, you now have the Holy Spirit in order to control you. Then even that the fruit of the Spirit, you will see them manifesting. You don't discover. The moment you pray and you have that Holy Spirit, you talk about the fruit you continue to manifest, you just be discovered. Even what you have, even if they did not even ask you, you want to give out.
Why? It is because the fruit of the Spirit will manifest. Ẹ̀mí mímọ́ ni mo fẹ́, ẹ̀mí mímọ́ ni mo fẹ́, ara ń bọ̀ wá dìrúpẹ̀. Ẹ̀mí mímọ́ ni mo fẹ́, ẹ̀mí mímọ́ ni mo fẹ́, ẹ̀mí mímọ́ ni mo fẹ́, ara ń bọ̀ wá dìrúpẹ̀. Ẹ̀mí mímọ́ ni mo fẹ́. Káàyè ló wẹ̀ pariwo orúkọ Jésù dára. Ẹ̀mí Jésù ẹ̀mí mọ́ òwò ọmọ tí òun wá. Wá fi òun ṣeré, wá fàyè mi ṣeré, ṣé ìgbàlùmọ̀ ìmọ̀ Jésù. Ẹ̀mí mímọ́ Olúwa, ẹ̀mí mímọ́ Olúwa, wáyé wá, wá fi ayé mi ṣeré, wá fàyè mi ṣeré. Èso tí ẹ̀mí o, bóyá ẹ bẹ̀rẹ̀ sí farahàn láti àkókò ìlónà ayé mi. Ẹ̀yin èso tí ẹ̀mí ìfẹ́ ayọ̀ fara ìṣòro ìgbàgbọ́ ẹ bẹ̀rẹ̀ sí farahàn láyé mi báyìí. Èso tí ẹ̀mí, èso tí ẹ̀mí, èso tí ẹ̀mí, èso tí ẹ̀mí, kíákíá kọ́ńtẹ́rígátíà, ẹsẹ̀ ìkéjìlélógún ṣẹlẹ̀ ẹ bẹ̀rẹ̀ sí farahàn láyé mi o. Ìṣòro ìgbàgbọ́ ìpamọ́ra ìwà pẹ̀lẹ́ ìwà tútù ìfẹ́ ayọ̀ ẹ̀fẹ̀ sọ̀rọ̀ ẹ̀fẹ̀ sí farahàn ìwé 18:16 only gift of a man maketh room for him and bringeth him before great man. Kábíyèsí Ọlọ́run. Ẹ̀bùn Ọlọ́run tó wà nínú mi. Ayé mi ẹgbẹ́ra ńlẹ̀. Ẹ̀bùn fún iṣẹ́. Ẹ̀bùn fún iṣẹ́. Ẹ̀bùn ọ̀la ọ̀nà fún Joseph. Ẹ̀bùn Ọlọ́run tó wà lórí ẹ̀bùn ara mi. Ayé mi bóyá ẹgbẹ́ra ẹni sùn pẹ́ o. Ẹni lórí ọ̀sán. Ìbọn potential for in my life. Ẹ̀bùn Ọlọ́run ayé mi. Ẹ̀la ọ̀nà fún èmi náà. Ẹ̀la ọ̀nà fún èmi náà. Olùsọ̀yìn ẹ̀la ọ̀nà fún èmi náà. Olùjọ́ ọ̀dọ́ tó wọ̀. Ẹ̀la ọ̀nà fún èmi náà. Ọ̀nà ìgbésọ̀gbẹ̀. Ọ̀nà ìlà. Ọ̀nà ìfowó. Ọ̀nà ìlànà. Mo ti ní òde láti ẹ̀la yá. Ọ̀nà ìlànà. Ọ̀nà Joseph èmi náà dáa. Me as my own Joseph. Joseph èmi náà dáa. Joseph èmi náà dáa. Lọ́wọ́ bó o ṣe máa ń lò fẹ́yàn náà ló wá bẹ̀rẹ̀ lọ́wọ́ náà. Joseph èmi náà dáa. Olúwa lọ́wọ́ pàdé ìmílẹ̀ ọmọ Joseph èmi náà. Joseph èmi náà lọ́wọ́ mi. Ìmílẹ̀ ọmọ báwo tó wà lórí náà. Báwo tèmi náà sọ̀rọ̀ mi. Ìfẹ́ náà wà lọ́wọ́ lórúkọ Jésù olúwa. Ẹ kó iná fún 63. Má jẹ́ kó lọ lára mi. Má jẹ́ kó lọ lára mi.